Baba,
ni baba, on ni baba, on le dieu tu dis pour croyer, pour croyer, pour croyer, on a voilà ni baba, on a baba, ni baba, on le dieu tu dis pour croyer, pour croyer, pour croyer, on colle les briviaux, mais ni moussor, qu'on s'y roue ni les yo, d'ailleurs, à voilà, à tout ça, si on s'y vit, on s'est fait ni les yo, d'ailleurs, à voilà. Radio TV, ni bon du monde du land, d'ailleurs, à la volée. Radio TV, d'ailleurs, à la volée. Oh, on voyait longtemps, d'ailleurs, à Gola Radio TV. You can join us on Facebook at this page is Babalonta, Dayo Agbola Radio TV, Samis Dayo Agbola Media Diamond. And also, you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agbola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone plus 1443-760-8578. Dayo Agbola Radio TV, the ultimate in audio visual. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio vision. Babalonta Production, the ultimate in audio vision. Yes, so you can't argue with the pros. Pros are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant, reach Samis Dayo Agbola on Agbola Adedayo 68@gmail.com or visit our website www.dayoagbola.com. Telephone plus 1443-760-8578. Production, the ultimate in audio vision. Babalonta Production, the ultimate in audio vision. Your prayers cannot do, praises does it better. So join me to praise the Most High God every Sunday morning on Dayo Agbola Radio TV, Baltimore, Maryland, USA, at 7 a.m. American time. Telephone plus 1443-760-8578. The reason of our living is to praise God. Eko Juma lori eto loni o. Ekaaro nibi te ba tin gbo mi atu di desori eto wa eto yin early praise ini ajimuna early praise re atu di de o mo ki yin lokunrin lobirin mo ki yin lomode lagba e mo ka bo sori eto wa mo ni kin ko se awon kede yen ko to di pe awole ni o opolopo nu yin le fi wole le tin comment e ri pe mi o ti da yin lohun gba du wole babi sori eto bayi o. Eko Juma te ba ni gbagbe oni ni Sunday kini ninu osu kejo mo da wa si la bere osu kini osu keji osu keta osu kerin osu karun osu kefa osu keje osu kejo la mu yi o. Eko Juma o ojo karun ni osu kejo re Sunday kini mo ma ki yin eku abo Dayo Agbola yo na re o. Dayo Agbola Radio TV, let's broadcast to the world. Eh, Babalonta Digital Studio, don't allow out. Eh, wow, oh, really, don't wash it. Eh, oh, really. There is no day, there is no day.
ni mo ki yin e ku ojumo aje ti le wa to yin jomade vice president mi ni en gba ta wa ni oeju oba awon university musicologist re o e ku abo lori eto mori yin omolala kazim dawodu omolala kazim dawodu mori yin o e ku abo Cecilia Adesewa Adebisi Morayin na o e ku abo lori eto Jafi Alewa e ku ojumo o ma saporoporo laaro yi won ni happy sunday sir eh happy sunday won na su yo service sir awon ti lo service eh service wa ta ko se le lori eleyi ma ni stand up and dance okay now yes ke oluwa mo dupe mori lori eto yi lati wa ma dupe lowo olorun gbogbo to se fun wa ori e la tutu ma wo awon kan ti a fe o ye fun wa laarin ose eh osu eleyi osu tutu ni o awon nkan ta fe kolorun se fun wa ni osu tutu ori eto ni na la gbon pa adura korin e wo e mo je ma ba lo po jo e ka bo lori eto Oluwa eh ko so ba mi leyin re o kabiyesi oba lowo gbogboro oba tin jo mo re ninu ofin alagbara nla iwo na ni kabiyesi o mo yan loko lowuro yi o eyi to ba je pe ese nwole ni ori eto any place la wa o nibi ta tin fin fun baba god nibi ta tin dupe lowo oluwa ọpẹ ni ọpẹ lo ye wa ọpẹ lo ye ko mo da eru ni kankan oba to da wa si lo pa wa mo bi eyin oju ki wa lo se wa ta ni le dupe oluwa ma seun baba god thank you Yejide Olabi pe Yejide Olabi pe ori yi o e ku abo Mommy pastor boni mo gbadun yi e gba ti wa eyin e ku abo sori eto Any praise eleyi o eyin ajimuna eyin ta bi dupe lowo ba God ni to ba wa de o na la tun ba lo eyin e jo dupe temi won ko dupe lowo baba god kale ogo gbanu okan mi orun so kale ogo gbanu okan mi yejide olabi pe mori yin e ku abo mori lowo lowo ta wa yi andupe lowo baba god mi o to ba di lagu mejo la ma bo lori padura korin sugbele ta wa yi biyan pe baba god mi ko ma dupe lowo god e opo la mo jo su lana tu o disaye loni se mi mo se wa wa ni
ye ma je wa o ore ofe olorun na ni agbara wa ko o saleni na to le fi iseju kan fun oju aye re ti baba ba ni lerin ba lo fe gba awa ta wa laye ka ma dupe lowo olorun ni klo mu to e wa ore lo mu temi wa o iwo ko Papa muto mi wa eh opare o inire ogore ki lo muto e wa ore lo muto mi wa oluwa to ji wa saye simole adaye laaro yi agbapa wa o se gbe agbeso wa o se gbe eh princess Rebecca mo bi e se wole o iya wa wa fun mi layo o se gba mi princess Rebecca Mama bi Mary, Mama bi Sam, Mama Victor, Mama Vince, Mama Victoria, Mori ni o. E pa bo sori eto wa. E ali praise le la jaya bola radio TV. O ni se wa. E ku ode ana. E pa le ba. Hey! Atkale sori eto e ali praise. E ja ma popo yen fun baba God. O ya ran gboruko e.
One good morning and happy first Sunday in the month of August. Boy, Jenanu. Peter T. Aya. What are you now? One year ago, what are you? Second one year ago. Good morning, Mr. Peter T. Aya. Jawa. Mori yin o iranko abo baba ria baba wa femi osobu kola mori yin o president egbe omo bokun ijesha washington butler district moki yin o eku abo sori eto happy sunday eku sunday kini ninu osu kejo odun 2018 aluti makasa igun ati mugun lo mi ye o moki yin eku abo baba wa olori nko o Eba la fi mami wa, olori. Eh, first lady. I'm strong, Ebon. Go strong, Ebon. I'm strong, Ebon. Bori yi o. Hey. Peter T, I hear honey, bring mine to work, man. Okay, I bring yours to work, man. Peter T, I hear. I will face you for the rest of my day. Sanctuary la wa nbi yo won ibi to ba ti pe oruko oluwa san pe lo ti to lododo sanctuary na ni be loluwa nbe eh won ibi ten card meji to ba ti pade to ba ti wa olorun o wa laarin won e mo joya yi lenu camera be jo mo olorun bi to awon eyan tete wole won ti po ani yo service wa lowo nu atowo yin da nínú ọjọ́ ayé mi wọ́n mọ ní olúwa lóko ni o torí pọ́ṣe torí àánú rẹ tó ti láíláí
oni oluwa ni olutrafu tami emi oni challenge ni o o mu mi dubule ninu gbagbo fodutu o mu mi lo si ya o mi dake roro eh o na lo gba ton tu okan mi lara o alo wa mu mi lo ni po ona ododo nitori oruko re si to to bi emi ti lerin laarin abori foju ojiji ku emi o ma ni beru idu kankan o tori pe baba wa pelu mi ogo re ati opa re won tu mi ninu o wa tetabi lo nje sile lotu mi loju awon ota ti o da ro si mi lori awo ago mi wa fu afuwo sile ni to to ire ati anu ni o ma to lerin leyin ah adu awon lo to mi ire ati anu lo ma to mi leyin loju aye mi gbogbo emi o ma gbe le oluwa lai lai eh tabili oluwa na lo soro eh eh o gbe emi si le to ki ki le to ki eh be ni se ba mo ni eko o eko ai ta ba play go ni ta play yi fun igbadun yin ni ati fun adura let's go there Somebody will shout to, I shout to you anyhow. Go where I call Bishop Kito. Go where I call Lalanta. Most of any company, you don't want it. David, you don't buy it. Because that's all, man. What's going on with me? Baba mi ni Jehovah Shama Oni Jehovah Nisi Oni Ebini Sawa eh Oni Adonai wa Olorukọ Ọlọrun pọ debi pe a le pe ba Olorun baba ra lo mi pe ni akikitan eh le kitan Oba to sore fun mi lojojumo Oba to gba waju le kemi eh Oba to epo lo pese fun mi ah to pa gbe bi mi mo eh kabiyesi alagbara nla manyo Portal, Lota, Portal, Evangelist Portal. I don't want to tag it. I don't let it be here. Yes, I'm tagging. I'm okay. Emma, if you want a professional, let me know. I'm going to Osha Puropuru, Osha Parapara, Osha Philippine. Hey! Sisi ewa tomi adeki oki yin o eku abo lori eto wa eh ani presire iye ajibuna o le npo lati le gbo lati radio tv happy sunday happy first sunday the month of august oki yin o eku abo eh abalata wa abalata ti ni oruko baba god ni o ta ti ni kabiyesi alagbara nla oba to fire dile oba to so atẹ to so doja eh kabiyesi alagbara eh duwa haleluya be lo be se to roko to meje gan odo meje gan odo Hallelujah.
o to ni gbara se nu aye mi iya no ja o oba ta n bere lowo e ni koro to so fun ni gbangba oba lo pe to ba temi ase nu le ti ba bere pe baba fufumi gbangba lo ti so fun mi ki wa lo se mi ti o ni dupe lowo e o to se fun mi iya no je o eh ah eh oh Hey, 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 Let's go there, let's go here. Baba, mi go mi na ki yen o, baba ra re. Ori ki Oluwa tan tin da yen Eledumare alagbara nla arugo ojo oko oke baba mi to laye to lorun eh ewo opo eh aha o na do gbe ni mi ja darun bo mi ja eh baba mi na tin wo baba rada e na lowo ah o ti o ti lo Baba ara yen re o Akikita Olorun mi oba ogo Oba Edumare to sharaye lanu o mo l'Oluwa oba to nje emi ni eh Oba to lani ato pani ato gani Oba to joba kaleye gbogbo eh Oba to mana debi teni ko mo ri oba ri gbogbo ku wo lesin baba mi lo nje be mana mana gan ti je won tu pa gugu won yin lo eh eh Mori yin o Mori be se wole e ku abo lori eto wa e ali praise re iyin ajimuna lati ayagbola radio tv omo lola kasim dawodu mori yin e ku abo e arugo ojo alapa nla baba mi na pe un arugo ojo alapa nla aso ni ngba yo gbani gbani aso ni ngba gbani gbani Oba to laye ato ba jaye o Baba o Oba to logo ki ki o to lomu ni ba Hey Maje ko ya o lenu o Oba to ya o lenu Mama jo ya lenu Ma jo ya lenu da ko ma jo ya lenu Eh tori pe baba pon mi le Ibe Olorun pon mi le Mama joye lenu tori pe be mi se nji ni oluwa lojojumo re o ko digba tin ba wa sori eto kin to yin baba god sale o ba tun yin eyan kankan olorun oba na ni eh ma joye lenu iwo na ma yin baba god lojojumo eh wi be ire ri re so so pere la o ma ja mo ba mi do
o ja ibe ni mu se nu aye ni mi o ma je mu to ba ti ja Oh, my God.
ẹgbọ́n rẹ̀ ní mẹ́tì yẹn ó ṣe pòrópòrò ó ṣe prapra kéré kára ẹgbọ́n wọ́n sókè kẹyìn elédùmarè o ó nìkan lọba tó dá wa sí amáròyìn ẹ lójoojúmọ́ alágbára ńlá. Ibrahim Bakare àwọn tèmi ní Destiny ẹ mọ̀ fún àbọ̀ tó lè tọ́ bó oníṣẹ́ wà happy sunday early praise lé òyìn àjímúná láti dàgbàgbọ́ lárédíò tv bẹ́ẹ̀ bá ṣe ń wọlé orí ètò náà lẹ́wà ẹ má kú òun bẹ́ẹ̀ Mr. Bakare aka sí you God bless you ṣáfíà ṣáfíà lẹ́wà. Ẹgbọ́n wọ́n sókè olódùmarè ọba tó dá wa sí ọba tó fún wa lágbára tá a fi lè lọ fi iṣẹ́ kádúpẹ́ lọ́wọ́ àbágọ́dù rèé. Thank you.
oni iyin ajimuna leto loni an gbe jesu ga an dupe ore ti o ba se fun wa ni o eh Thank you.
Opana landu mo ke ba jo wa re o o ba wa dupe lo baba God o ni la gogo omo Olorun ti de Babalonta production.
production, the ultimate in audiovisual. Nítorí tí ó ṣe tí àánú rẹ̀ dúró láyé. Ọlọ́run ò dá ènìyàn lásán. Bí kò ṣe láti máa gbé orúkọ rẹ̀ ga. Ẹ jẹ́ ká darapọ̀ pẹ̀lú Dayo Agboola lórí ètò ìyìn òwúrọ̀ tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Àìkú. Níkànnì yìí, Dayo Agboola Radio TV, agogo méjì òwúrọ̀ nílùú Amẹ́ríkà. Ẹ pé Dayo Agboola sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. +14 4370 8578. What your prayers cannot do, praises does it better. So join me to praise the Most High God every Sunday morning on Dayo Agboola Radio TV, Baltimore, Maryland, USA, at 7 a.m. American time. Telephone +1 443 760 8578. The reason of our living is to praise God. Benio, the reason for our living is to praise God. The reason for our living. The reason for our living is to praise God. Kilaje mbele aye, tori ka le yin baba na ni. E ka bo sori eto wa early praise again o. Abala keji la wa yi o. Ibi la ti ma fadura korin. Gbogbo to fe ninu osu yi, awon koju tutun ni. Ajimuna ni, gbogbo to fe ninu osu yi. E abala to ku yi ibe la ti ma toro e. Gbogbo re to fe ninu ose yi, abala yi la ti ma toro e. Gbogbo to fe lojo oni, abala la ti ma toro e. Ati po sori eto abala adura kon re. Joy Akinola mo ni be se wole o e ma ma binu won ni elo Joy Akinola te ba wa nbe won ni o e ku abo e ani praise re ni ajimuna eyin e ka abo mo ri yin Joy Akinola e ku abo ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́mà wípé ṣe bí fàdúrà kọrin ló pé ore fàdúrà kọrin ni let's go there. Oòde sí ọlọ́lọ́ fàdúrà mi ṣe. Ṣé ẹ bá wojú ago yín ago mẹ́jọ kọjá ìṣẹ́jú márùn-ún lórílẹ̀-èdè Nàìjíríà ago kan kọjá ìṣẹ́jú márùn-ún ni ẹni tí UK ago kan yín náà ó kọjá ìṣẹ́jú márùn-ún. Ẹ kú àbọ̀ sórí ètò yìí ìpele tá a wà fàdúrà kọrin ni. Anyway, the focus on here. Let's go there. Oh, you show up with a benga or getting bebo marini. Pastor benga or getting be, Pastor gay, a quabo. Abala ta wa yi enu eni la fi kan meje ajire ta lo bi re se pe o won ni so rire olohun rire enu wa ni ka je mi so ti wa wa rire la ro yi eyin olorin ba se nko iko ba ye ko gbe ko gbe Ina wa go jo wa ru. Ogun ti mo ja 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 ti o se.
fetti, damo wa ni abra yo gan e ma gba. Be fetti da fo wa loyin, e ma gba. Oje ojo bo dele aye kan ni sabi te ti po lori sisi, pe le fe. Hey! Faye gba mi o baba ni kibi tin ba wa loni ojo simi loni ni o tutu oluoba faye gba mi baba wa fe mi osobu kola won ni ijesha accordingly invited ijesha day 2018 na saturday o le npo yen o won ni gbogbo omo ijesha nile loko te wa la america won ni ka wa si ijesha day ninde o saturday to nbo yi ayepo one guy was in the shade. I enjoy Saturday. I'm very much new. I don't want to lola. Only with the money, Lori Aya. Bad billionaire. Every with the money, Lori Aya. Every God the billionaire. Come on, you go to Lulu. Ewa, boy, young girl, you can. Cause I'm not alone. Lulu. All I want, but all you can get is balamu. Don't let us go. Ole lo ade wale olola na ko la nu soro ko professor sun aye ni emi ti mo di ya lori aya ma di bilonia eh baba faye gba mi o be ni baba faye gba mi Faye gba mi mo ba so lere o baba God faye gba mi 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 yes, can. Latifa Jumoke Yusuf ori yi o e ku abo lori eto wa alaja oliveri ke bo ni e ku abo awon mo nko e seun te wori eto e ku osu tutu o e ku sunday tutu oluwa faye gba mi mo labala ta wa yi abala badura kon ni la wa Latifa Jumoke Yusuf won ni happy weekend e se abala ta wa yi tabi fenu ara wa so nkan da ba fe padura kore ni eh
so ba mo ri yen to lori ba ti ko ko tele ko fi gbadura fun ara re adura akoko ninu ose yi adura akoko ti sunday ose yi adura akoko lojo oni olosi ye ireti oko olosi ye ireti oko re Adewale Olola oni baba lo nta olori oko nko olori nko se olori olori wa o olori nko e ba wa ki won o won ku itoju e se olori te ba npo wa Adewale Olola won na ma ki yin o won le ku itoju baba gbara re nu aye mi o
woju ago yin ago mejo koja iseju meji le logun lodo ti wa nbi o en te wa lo lede Nigeria ago kan koja iseju meji le logun ni en ti UK lodo boda wale olola ago meji ago kan koja iseju meji le logun ni en ewo ni won ba iseju mejo to ku yi won fi play awon orin da da fun wa mama je ma won da de yeye o baba demi lade ogo ruzo lade adejumo won ni good morning and happy sunday sir mr adewale olola thank for checking on me regard for madam and the children sir eh eh Opomulero omo Yoruba Opomulero omo Yoruba mori yin o awon presenter to boye niyan e ku abo sori eto wa early praise re o te ba woju ago yin eh yin te wa Nigeria ago kan koja iseju 24 o eh orun tun be loke o ta sopo orun to wa loke yi o ta sopo eh mo de ma so pe en to wa bore ofe ko o ba dua ẹni bá dẹ̀ bá omi ìṣẹ́wọ́n kọ́ ó bóúnjẹ òpómúlẹ́rọ̀ ọmọ yorùbá ẹkú àbọ̀ sórí ètò wa o mo rí yín mọ́tí ọ̀bọ̀ rárá ẹ ṣé. ọlọ́run ló lè fúnni láyọ̀ èèyàn tó bá fún ọ láyọ̀ ó lè gbá padà bàbá fún mi láyọ̀ kí lè gbẹ̀yìn ayé mi o. orí yìí rẹ̀ ṣe wọlé ẹ̀kú àbọ̀ sórí ètò wa orí ètò early praise náà lẹ́wà o ìyìn àjímúná láti di ayọ̀ agbọ́lá radio tv mo ní baltimore láti kalẹ̀ sí nípínlẹ̀ maryland lórílẹ̀‐èdè amẹ́ríkà ẹ̀yìn tí ẹ bá fẹ́ pè wá sórí ètò ẹ pè wá sórí 443-760-8578 ẹ̀yìn tí ẹ bá wà lókè òkun tẹ̀sí lamẹ́ríkà ẹ̀fí plus one síwájú ẹ̀ ẹ káàbọ̀ fáṣípẹ̀ olùṣègùn akínọlá mo lẹ́yìn náà o fáṣípẹ̀ olùṣègùn akínọlá mo rí yín o ẹ̀kú àbọ̀ sórí ètò àwọn èèyàn ti ń jáde chọ́ọ̀chì wọ́n ti ń jẹ́ ìwà lórí ètò àwa ṣe múra chọ́ọ̀chì ni kọ́tọ́ ti pẹ́ máa lọ mo sì máa pílẹ̀ orin bíi méjì sí i torí pé ọpẹ́ náà la pe ètò yìí early praise ìyìn àjímúná. Ẹ ṣe pápá àlàbí ẹgbẹ́ agbọ́lẹ́ àtẹnu ọjà ọjà kí n bá rẹ pé ọjà àwọn èèyàn níta lọ́jọ́ ọjà Yinka Ayefẹ́lẹ́ ni o MON Yinka Joel
ọmọ ayé fẹlẹ o le download radio application wa download o wa lori Google Play Store
I'm going to go to the YouTube. Eba wa wo ka subscribe fun e de like e e se eh e jo kabiyesi lokun fun e ka jo bayi o eh ka ma lo le den eh ta ba tin gbo jo kabiyesi e ri pe ati rande help ni e ta wa ni kabiyesi ti mo so o na mo pe ni obe edumare to sarayi laanu oluoba tin je mi ni emi ni a to gba ni a to la ni a to pa ni oba to joba kari aye gbogbo oba to mona debi tani kan mo ri oba to pe ku wo le sin ofi oba oba tin gbe ni ti se ruba ni olubori oba to bori opopo oba ti mo fe yin ti ku tun ayo yo ni o la ti waye ojo ohun la ti wo ohun o lo ba oke to be ku o to mu ku lero gbogbo ti lugo oba ti ki je bi a gbogbo oba ti ku se loba pokiri pokiri popo po enu ori to gbo to gbo ta yo ojo to da pa san mori yin o saif oluwa femi taiwo ewo ati round up na ni ijo kabiyesi lokun ta fe jo enikeni to ba ni ke mo jojo kabiyesi e so pe ki o de ki lo sele ki lo apu se ko si let's go there if any party want to give me a se ko si se ko si give me now give me now give me now I'm going to go to the house. I'm gonna go.
Sakura.